ni àti àmọ́ wọ́n ní ìdojúkọ tí mi ò dẹ̀ dùn sí. Wọ́n ṣe ní kí n mú wá sí chọ́ọ̀chì mi kí mo fi rí owó. Ẹ̀lẹ́ arábìnrin. Ẹ ká sọ̀rọ̀. Mi ò kí wà pẹ̀lú yín. Kò sí nǹkan kan tí mo tún fẹ́ sọ. Ìṣòro ara mi ti fira ẹ̀ hàn. Ṣèbó ni àwọn fi aṣọ gbogbo tẹ́yìn náà ṣe ń báyìí. Mo gbọ́ torí pé ojú ṣíṣe olówó ni ẹ fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Alágbà ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Arábìnrin, ẹ má sunkún. Ẹ má sunkún, kò sóhun tó le. Kò sí bókun ṣe lè le tó tí ò ní ṣe ṣe níwájú Ọlọ́run. Èèyàn sì ní wọnú ìjọ wa yìí, ìjọ Jehovah Shalom. Wonderful. Jehovah Shalom.